gbogbo ọmọ Ìjẹ̀bú pátápátá moríbá bàbá tẹ̀yìn. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ àròjò joyè ọmọ olówó joyè méjì pọ̀. Ọmọ Àwùjalẹ̀ ọmọ Olúwa tóbi gbúra wa. Gbúra wa òun ló bímọ mẹ́ta. Ògbòrò gànìdà lálákọ́kọ́ jẹ́ òun ló kúkú dọba ń ta. Lẹ́nu wa òun ló sì kejì wọn líkẹ̀ lọ́mọ àbígbẹ̀yìn. Ọlọ́run tó sí wọn níjẹ̀bú àkọ́kọ́ kó tó di pọ́n sí lọ sí Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde ní kéré àjàǹgbàdúrà ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ewé dúdú òróró. Òrìṣà tó bá ń bọ̀ tí ọ̀rá wọn iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú méjì jíjẹ méjì títà òrìṣà kan ni wọ́n fi méjì tó kù bọ màdùn mọ́sù pẹ̀dì yẹjẹ ọmọ aládìyẹ òkòkò mọ̀gà ọmọ adìyẹ gòròkùn omi lele àrò òrokùn àrò òradìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ mọ̀yọ̀mọ̀ òun tí ń ṣe ni lè pani ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ ọjọ́sí pupa tó ọmọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí ilé ọmọ Mọ́rẹ́yẹmí Mọ́rọ́kò tó ẹ̀yẹ́ sì ti lọ mo nísun léwọ̀n lọ́bẹ ọbẹ̀ tí ń bẹ́ lé bàbá yán pọ́n wọn ò mẹ́gún wọgbó bàrà rí ibà ló mẹ́gún wọgbó Rẹ́mọ àfijú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jà pé iná ó ní bóun bá tọ́bùn dé òun ọ̀fọ̀kọ òun jọba nígbó Rẹ́mọ ni Ìjẹ̀bú ọmọ Òṣogùn ṣe múnimúni ọmọ náwó bí ẹni tẹ́wọ́ ọmọ náwó bí ẹni fọyán gan ìran Ìjẹ̀bú ní náwó dọ́là kòyìnbó tó kọ́wọ́ dé ìgbò òyìnbó létà lówó ọ̀hún wá pọ̀ sí kó tó dowó ẹrú kó tó dowó ọmọ Ìjẹ̀bú ọmọọ̀rẹ́ ni ìwà màdùnmáre o Akárìgbò lónìí Rẹ́mọ Àwùjalẹ̀ lónìí Ìjẹ̀bú ọ̀tọ̀ lákìlẹ̀ Ìjẹ̀bú lìsọ Ìjẹ̀bú Rẹ́mọ ni Ìpẹ́rù ńkọ́ Ìjẹ̀bú Rẹ́mọ ni Ìṣàrà Ìjẹ̀bú Rẹ́mọ ni Odò Ògbólú Ìjẹ̀bú ni Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú ni Ìjẹ̀bú Ọ̀ṣọ̀ṣà Ìjẹ̀bú ni gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló ní owó ní ọwọ́ o.